máa ń kó igi yẹn wá tó máa kó wá wọ́n máa kó dé pasọ̀ àti pasọ̀ yẹn náà ti máa slice ẹ̀ after tó máa slice ẹ̀ tán làwọn ẹ̀ṣẹ̀ máa lọ síbẹ̀ láti sọ pé a fẹ́ yọ ilé ìta fi ṣe iṣẹ́ furniture. àwọn náà tún máa ń gbé lọ sí di ẹ̀rọ ẹ̀ṣẹ̀ la máa là sí sáìsì kan tá a fẹ́ tá a bá ti gbé igi yẹn lọ sí ìdí ẹ̀rọ gbé pákó yẹn tá a bá ti fa nídìí ẹ̀rọ tán a máa ṣẹ̀ wá gbé wá sí ọ̀dọ̀ tí wá ń bíbá a máa gbé sí orí working bench a máa grind ẹ̀ grinding yẹn ló máa jẹ́ kí ojú ẹ̀ kó neat tá a bá ti grind ẹ̀ báyìí a ṣe máa sandpaper especially irú frame tá a bá ti grind ẹ̀ a máa sandpaper tó lọ́wọ́ a ṣe máa spray bí a ṣe máa grind yẹn dust yẹn la máa mú a máa lo dust yẹn la máa pè ní bàtòmí ibi tá a bá rí tó ní error ní ara igi yẹn la máa po lúùmù a máa fi pọtí ẹ̀ ìyẹn náà pè pọtí ìyẹn ló dàbí nígbà tí àwọn panel fitters tó máa gbọ́n fẹ́ fíìlì nǹkan bí body filler bó ṣe wà ní. a máa ṣe wardrobe bed kitchen cabinet a máa ṣe ilẹ̀kùn a máa ṣe oríṣiríṣi nǹkan a máa ṣe frame faragi yẹn náà lálẹ́ tí fi máa ṣe. orúkọ mi Yusuf Rasak Tèmítọ́pẹ́ iṣẹ́ náà iṣẹ́ gidi ní iṣẹ́ furniture tábọ̀dọ̀ sọ mí because à ń rówó ń bẹ̀ kọ́nà pínyàn lérè ni à ń rówó ń bẹ̀ iṣẹ́ gidi ni bí ká ṣe door ká ṣe wardrobe kí ṣe cabinet kan iṣẹ́ gidi ni ó dẹ̀ ṣe fi lọ́mọ lọ́wọ́.